ńlẹ́ ọmọ Ipetu Modu olóòjé nìyí mọ̀ṣàgùn mọ̀ṣáṣárá ajá nìyí ọmọ apajá fún wọn láwọ̀ jẹ ẹ̀là mọ́kọ́ wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀gà ilé ní jóde ọjà ní jẹ́ Òpètù ẹ̀yin lọ́mọ akẹ́yẹ wálé kẹ́yẹ wádò ẹ̀yin lọ́mọ ẹni tó kẹ́yẹ wádò ẹ̀yin lọ́mọ ẹni tó kẹ́yẹ wádò ló ń Pètù tó ń Pètù lẹ́lá jẹ́ ọmọ arántí wẹ̀ bí òjò òró gangan ni wọ́n fòrùn odó fún odò òró ni wọ́n ń bodò lódò ṣebí lóòró ni wọ́n ń bodò ló ń Pètù nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ tó ń Pètù lẹ́lá jẹ́ ọmọ aróde àjánú èmi ò wá ní sálọ sẹ́ni tí ó fẹ́ràn mi ilé Ìpètì ajé ẹ̀là mọ́kọ́ wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀gà olóòjé ní ọmọ sàkìtì wọ́n ẹ̀yin lọ́mọ abónibóni ọmọ abónibóni abébú wọ́n ti ọmọ rínirínì abẹ ní pòyẹ̀kẹ́ ọmọ olóòjé mọ́ gbọ́rọ̀ ẹnu mi mẹ́bẹ́yìn lọ́mọ arántí wẹ̀ bí òjò òpópó lè yín ṣe bóun kúkú lòpópó kẹfún olóòjé ló bí ọ òpó gbọ́dọ̀ jẹyẹ mo pé olóòjé ló bí ọ o gbọ́dọ̀ jẹyẹ ẹ̀gà ọmọ olóòjé ló ń Pètù bí ọtí bá dá lóje bàbá ẹ̀yìn ò ní gbọ́ tí mọ́ ọmọ ṣàgùn mọ̀ṣáṣárá bí ọtí bá dá lóje bàbá ẹ̀yìn ò ní gbọ́ tí mu ọmọ arántí wẹ̀ bí òjò òǹlẹ́ ọmọ arántí wẹ̀ bí òjò